Edo. Kí òun sún lẹ̀ sí ndé ní? Kó dùkú lẹ̀ sí ndé ọkọ̀ mi lónìí méjì kó wà. Ndé méjì kó wá ń sin ndé kíá ní sí. Ọ̀nkà kí ẹ. Bọ́ọ̀sẹ̀ lọ́nà kò kí ẹ. Pàwọn wè. Ní kẹ̀kẹ́ ní nkàló díẹ̀ ní. Kí òun sún lẹ̀ sí ndé. Edo bò. Ndé. Wo bẹ́ ó sún lẹ̀ sí gbóngbò mi. Èmi sáà jíkọ̀ tèmi tó mi lọ. Nka ló gbé ẹsẹ̀ ní wù mí ṣe. Nka ń gbénu mi. Nka ń gùn mí. Ọ̀nà méjì kó wà. Èmi kọ́ mọ́. Ìgbà wọn yà mọ̀ ṣòro mọ̀ díà. Àtàpájọ rí. Àtẹ̀dùnjọ́ kan. Kí kò sí màálà. Nǹkan mi kéèké. Ohun tá ń kọ mí. Iye kò tìka lóní eyé. Kọ̀rọ̀ múlà èfèfé ni. Mi wá. Ndúpẹ́ fi ẹlẹ́dàá mi. Wọ́yọ̀ wá jí mi. Gbòbí ní tìka lóní eyé. Nǹkan ni. Pé nǹkan sáà ló gẹ̀ ní. Nǹkan náà mi ṣe. Kò mẹ́ni kò tó kò tì ọkùnrin lójú bẹ́ẹ̀. Nǹkan ni. Ẹ̀yin tó láyé. Èdò tì mí. Àyún lọ. Àyún bọ̀. Lọ́wọ́ yún ẹnu. Gbàtí kìí méjò. Ń bí ń lọ ẹ̀. Ẹnìkókó máa kápá mi. Afẹ́fẹ́ rẹ nífẹ̀ẹ́ rẹ pàdé òkun. Ẹ̀fùfù lẹ̀lẹ̀ nífẹ̀ẹ́ rẹ pàdé ọ̀sà. Afẹ́fẹ́ òkun. Afẹ́fẹ́ ọ̀sà. Títèmi awo máa gbà fún kóché ní ṣe. Ọ̀yá mi ní ẹgbẹ́ mi ìrìn àjò. Ewa bí. Kí ni ìpàdé wèrè àtàsí? Mo tí wọn kò tẹ́ sábò ni mo ònà òbò ni mo. Inú ń bí mi. Iye ibẹ̀ ẹ̀dùkọ̀já ń gbò náà o. Bẹ́ẹ̀ ń bá gbọ́ sí ẹ̀dùkọ̀já ekele ní ìka ló gé ẹ̀dùn níṣe. Àgọ̀ pàdé ní dáhùn. Ọmọ Jésù náà wa. Ọmọ Jésù náà wa kàbí. Ọmọ Jésù náà wa. Ayé lọ. Èlọ. Mi ní fífi ní ojú mo ojú kiri ẹ̀wọ̀n gbàdá nípa nìkan nípa o. Kọ́ ń wẹ̀ ni. Bóyá tó ń ká pẹ̀lú ọ̀nà kò ń chìkà. Ọ̀ká àwọn kò náà fa nu àwọn ọmọ kó bá wọn sí. Ìwọ̀n àfàm jẹ́jẹ́. Òyì èlé pè é kéwọ̀ kàkí. Kéwọ̀ kàkí sí. Ó di èmi kà ń kó ní nǹka sáà ló rà omi ṣe. Nǹka sáà ló omi ṣe. Ìmọ̀tẹ̀jọ́ wọn kọ́ lọ. Ó di kò sí màálà. Nǹka ẹ̀ lóhùn. Njó wa ń gbé. Njó wa. Jẹ́gùjẹ́. Àmá lómi tèmi. Èmi kò mọ omi. Àmá ọ̀nà ní ìwú mi mọ́. Tòní kan tó ń dákòlì.
kudi. Emang bina baba. Èmi ká mi ògùn ni. Toko mi ká mi ògùn ni. Emang bina. Gbogbo pé aláyé ká mi ògùn ni. Emang bina. Kéèké bò yẹ. Baba iko son. Bẹ́ẹ̀ sì gbà ń jáfe lọ. Awane. Kéèbẹ̀ wa ṣe kíá. Baba anja kodo chemi. Anja chemi. Ho chemi. Ọgbọ̀n mi lùgùn wá. Lọ́kẹ́ pò náà wá. Ọgbẹ́ Bueno. Má bínú. Ìdíkẹ́ pò ní mẹ́ta gan sí eyín. Ìka ló gẹ̀ ni. Àṣé ìjẹ́ tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kó o gbé aṣèyìn bẹ́ẹ̀ kò jẹ́ nǹka. Nkani. Nǹka ń gabi. Nkani. Ọ̀yà fọ wa. Nkani. Fọ wa. Njakọ̀ ta fún mi. Ọmọ kò bẹ́ẹ̀ ń wo ti tán. Ń wo ti tán. Bàbá ń wo ti tán. Ń wo ti tán. Níjà ìgbà lọ́wọ́ mi. Ọ̀dọ̀ mi. Bàbá. Ìbá pàǹjà ní. Èèyàn dìde ni mo wí. Ìgbésẹ̀ ló ń jà gàdọ̀ jẹun yọ̀ o. Àmọ́ lọ́wọ́ èèyàn dìde. Ọ̀dà àjẹbẹ̀ ń kàṣà wù mí ni. Ló wọ̀ kẹ́ bó ń ṣe ibẹ̀ tí obìnrin kò yẹ bó kàgbẹ̀ yẹn nù. Ó di kàṣà ní wù mí, kà ní wù mí. Kò sí màálà lọ. Èèyàn ìpanu o. Do. Fífi lòdù imú. Ojú kò ń yẹ gbọ̀n. Nígbà náà pa nǹkan pa o. Láwọn mi ni bàtà ń kéré tó ń fẹ́. Àbáyé agemodá ẹ̀ ń lo òòṣà òkè ń gbà. Alápá kò fà fún etí kó máa gbọ́. Àpèjẹ àpèmọ́ ntẹ̀yàgódó. Èdè fún mi bí ń jà ìwà sí lọ́lọ́ nìyí. Òun tó wà sí lágbà nù. Wọ́n tẹ mú. Ọ̀n kò lábò ní. Bọ̀bọ̀ ìpá sí tẹ́. Yé ayájọ́ bí yé. Dẹ́kẹ́dẹ́kẹ́. Bàbá. Ayé mi ta. Ayé mi ta. Ntí dáhùn sí ọmọ ẹ̀ lọ́hùn. Ègbè yí bẹ̀ bàbá. Ntí kó bá. Ègbè yí bẹ̀. Bọ́ọ̀ lọ́hùn sí wa gbọ́kọ̀ gbọ́ ìgbé lágbolé wọn bẹ̀ àwọn fàbọ̀ sí. Wá. Ègbè jẹ́. Lọ́fọ̀ ní ìkì àná. Ègbè jẹ́. Lọ. Ègbè jẹ́. Lọ. Bẹ́ǹkà mẹ́ta ó jóná. Inú wa bí sí. Ègbè jẹ́. Inú wa bí sí. Bẹ́ẹ̀ ni. Nkàsá ní wù mí. Iṣẹ́ ló ṣe. Ó kọjú ọ̀nà ayéde. Tẹ̀síwájú ń kó oúnjẹ. Mú ọmọ. Nǹkan ọmọ kéwàá ń re. Ire kò pé bò ṣe ire tó ná kànáà kó àwùjọ fún ni. Ọ̀dà ń bọ̀ kò sí màálà. Mú ọ sílẹ̀. Mo ní wọ́n odó tì mí wọ́n ní odó tì mí ó ṣe ni wá sí. Ọ̀dà èmi mi lọ́dún. Ọ̀dà kò sí màálà. Èmi wà nínú ìdíyẹ kò sí màálà. Àmọ́ ọ̀nà mo fẹ́ràn ká o. Bẹ́ẹ̀ ṣáà dó dé nínú wà á ti kó bọ́ba ìwà kí palágbádà ẹ fún mi ní bọ́ba ìwà kí ṣe bẹ́ẹ̀ ká ní ọ̀nà òfin sáwálẹ̀ òtúrò sí ẹnìkọ̀kọ̀ wá bí dá òǹkọ̀bọ̀ ní ṣe nǹkan rẹ̀ kó fún un ọtí mọ̀ ní nǹkan ní ṣe. Nǹkan ní ọ̀dà kò sí màálà ńlọ pàdé. Kọ́kọ́. Ibi tí ogun ọkọ lọ sí. Pupa ẹ sí ìkànnì ajẹ́ yìí di dáadáa wá ní o. Wòlé. Apá ni màá jẹ.
Ewo ni o gbà wọ́n ló jẹ́ ní nǹkan gbé wo. Bàbá bí wàá fún yín pé wo ọ̀nà ló gudu kan nù wàá gbẹ́ fún yín lọ́fẹ̀ẹ́. Ó ti á. N kò ta fún yín bẹ́ẹ̀ tí ní wo ń ta bọ́yì ká ló yege fún yẹn lọ́fẹ̀ẹ́ ni wàá fún yín nìyí. Lọ́fẹ̀ẹ́fẹ́. Lọ́fẹ̀ẹ́ ló fọ́nù. Ìkó ń dòfé mi ní. Bọ́bá ìwò ń bẹ̀ ń ké sí ǹjẹ́ kò tó ń gbóyún ọ̀gá lákún ní ònà lákún kò ń jọba ní jókòó di láǹtàn ní bẹ́ẹ̀ fi bẹ́ẹ̀ mọ̀ yín bẹ́ẹ̀ yẹ. Yé mi tẹ̀wé ẹ̀ tẹ̀lé ìwọ lọ́jọ́ ọ̀gá wa ń gbogbo agbègbè wa ń bẹ̀ wá ní. Bọ́bá yẹ̀ni wò lọ lẹ́sẹ̀ yìí. Yẹ̀ni wò lọ. Nígbà kún abẹ́kọ̀ ga nǹkan tó fọ́ ní fúsáwé yín ń gbọ́ kọ́sá ga. Ó kú mi ní. Bọ́bá kò fún mi kò fún mi. Gbẹ̀ ń tánu ojo lónìí o. Èèmọ̀ bínú ìdẹ́jú náà gbé yín hàn kéfọ́ ní ìní ga ọwà kúkú ló lákún bẹ́ẹ̀ ní fọ́tún lókè kó ní ẹ̀kọ́ kú lókè nífọ̀ bẹ́ẹ̀ ni máa bínú ọba. Kò ní ìdí àbí. N kò ní ìdí. Nígbà tí kiri kọ́ mẹ́kọ̀ọ́ sá ga ọ̀gbẹ́ ònà gíga sá. Ọ̀dà. Ní gbogbo ń bá mi dùn po ní òun pọ̀ léyìn sí bu èmi sẹ̀tì ní owó ìnú ẹ̀ pọ̀ nígbà tí a fún ìyáwó sí ilé ọ̀pọ̀ rárá nìbò bẹ́ẹ̀ tó jẹ́ nìkan bọ́ sí nǹkó yẹ máa fún ẹgbẹ́ gẹ́gẹ́ fẹ́ fún nítorí. Bẹ́ẹ̀ mi kò fún. Ajẹ́ nǹkan fún ni. Kàn ń tẹ̀lé ní ẹ̀yà jẹ. Ajẹ́ nǹkan fún ni. Ìdí ẹ̀pẹ̀ fún mi. Máa dé ẹ̀kọ́ ẹ̀mí. Èmi ká máa mu. Nkọ̀tà yìí di tẹ̀ wọlé nǹka wọlé o. Bàtà ìsà sàgbọ́n fọlẹ́ ló díẹ̀ ni. Èmi kò ní di mọ́lẹ̀ o. Ajẹ́ èlà mi rẹ̀. N kò ní di mọ́lẹ̀. Ń gbowó ìbò. Àmọ́ nǹkan fà fọ́ ìbàdí láyé lu. Nta ń gbowó yín. Ń gbowó nǹkan fọ́ ìbàdí yé náà fọ́. Ọkà fọ́ bo. Ẹ̀dùn kọ̀ọ̀kan wọn kò fọ́ ni. Mo tí mo ní bò ń fọ́ pé màá ti fún ìka ìjọjú. Bọ́bá èlà mi tó bẹ̀ ní. Ń dọ̀kọ̀ láì. Ìgbàsù. Wà á bẹ̀rẹ̀ àdínú náà ti láì ṣẹ̀ṣẹ̀. Ìgbàsù. Wà á lọ káyé wọlé wẹ̀ ó. Ìgbàsù ní ìdúnú ìdúnú ìfẹ́ ká ti wà nù lẹ́sìn kípa lálẹ́ yìí nì. Wà sàpé kọ́lẹ̀ sínú omi èyí. Ìfọ́ lòkè àbí ìfọ́ lẹ́lẹ̀. Sàfọ́ ńlẹ̀ńlẹ̀. Àní kò bí mọ́lẹ̀. Wọ́n gèsè ọ̀rẹ́. Ebi máa kó ọ̀nà pálẹ̀ ayé mi lẹ́sẹ̀ yìí. Fọ́. Ìpàdé ti ṣe ọkọ ti pé ìpínlẹ̀ yóò mú lèmi nígbà ẹbí kọ́kọ́ gbẹ́ mi. Ìdí wàá pò ẹ lọ́lọ́nà ẹ̀ o. Ẹ̀dùn lè ọ̀tún la nìkan lọ́nà bẹ́ẹ̀ ń kú lóní kò sí ẹnìkan nìkan wá ó. Àwọn kan gbé mi síbẹ̀ akọ̀tẹ́ ní káta ẹsẹ̀. Nílùú èyí. Ọ̀yà lọ. Ọtí kọ̀ọ̀kan ló mẹ́wọ́n ni màá fún yín. Ọ̀yà lọ. Etí èkúté ọba bẹ́ẹ̀ tí nǹkan ló kú ọ̀làǹkà àjò kẹ̀yìn bí. Ọ̀yà lọ. Etí èkúté ọba. Ọlọ́run wọ́n lọ wálé mi nǹkan kéye ọ̀sá dáwà nǹkan sáà ní nǹkan ní òtóbi jẹ́ ọ̀dà kò sí màálà èyí sì wọ́n dé sí kò sí màálà ọ̀dà fàájì pé ìgbẹ́ ni ńlọ́kẹ́ mọ́ túkútú pé lọ́kẹ́ mọ́ túkútú. Bèbí kàtẹ́rù tí kò jẹ́ bẹ́ẹ̀ fún ọmọ tèmi. Bèbí ní kàtẹ́rù tí kò jẹ́ bẹ́ẹ̀ fún ọmọ tèmi. Ìtì èkúté ògùn nígé lórí tó bẹ́ẹ̀ yí ó kú ni wò nsàgbọ́ kọ ẹ̀ sí tó níjà lílo nìké yín ló kú ẹ̀ ní sílẹ̀ ní fún wa bí ní bọ́bá yí ìtì èkúté. Kò jí ló jẹ. Yóò bá mi sọ pé ọjọ́ kan fún kó àánú bèbí ní kété ń bọ́ sọ̀kú. Èmi dé òkè yín ọkọ ìkèké yín ọjà lọ nínú. Kéde bọ́bá. Ìdíje wá tiẹ̀ ìgbà kìmílẹ̀ kẹ́ẹ̀gà mẹ́jẹ. Ìkókò àná ń kó fún ẹ sọkún lóye. Pẹ̀lú dẹ́gbẹ́ yìí. Kí ni kéde yín? Ọmọ kojú ẹ kárí. Èndé. Fàgbé mi ni. Ọmọ kojú ẹ kárí ṣe. Wọ́n ní fẹ́ ìtẹ̀síbò. Wọ́n ló kè kú gbẹ́ wọ́. Ẹni ń jẹ́ àwọn máa pa gbogbo tiẹ̀. Èmi ní
ìsìnkú fún inú nínú ìgan dé kọ́ ẹ fún yín ìgan dè nílé kéèké gbọ́. ọmọ yín ní pa ẹ ọmọ yín ní pa ẹ bàbá kò jẹ́ mi ní pa ẹ ní pa ẹ ní pa bàbá ìpọ́ ọmọ yín ní. ayé mi ọmọ yín pa nínú bí. èmi ká gbọ́ mu kò sí màálà. bàbá nǹkó dìgbà náà. kò sí màálà. bẹ́ẹ̀ kò fẹ́ ká gbogbo bẹ́ẹ̀ ni kejì wọn bí wọn kọ ní ahmed nàwa láàyè wa títí lẹ́lẹ́ onídìí eyé nìkan páyẹ bọ́kọ̀ láyà ó ẹ̀ ó ṣe nù àpé nkà wọn kẹ́ òtí mo náà àpé méjìlá yín wá sí mi àpé méjìlá yín yẹn sí mi èmi nǹkan rẹ ní fọ̀fẹ́ nǹkan kà ní fọ̀fẹ́ ngbẹ́ òun fọ̀tẹ́ ndílé nìkan ti páyẹ lókù ẹ̀ yẹnu ọ̀gbẹ́ léwo nǹkan ló gẹ́ lówó ẹ̀ ó ṣe oko yìí mọ̀ pa ayá ẹ̀ sí lónìí wọ́n kọ̀ mú ní wọ́n yóò fún àkàyèkà gbò títọ́ ẹ̀ lẹ́ẹ̀dọ̀ ààrẹ ní kó lẹ́nu bó chìkà ló nínú owó jọ̀la bẹ́ẹ̀ ọmọ ẹ̀ kò kóni ẹbí ẹ̀ ń kó kóni ènìyàn wà láyínká ẹ̀ ènìyàn wò lè jèrè ẹ̀ lọ́la ó lè kóni oko yìí mọ̀ wá payá ẹ̀ sí ẹ̀ oko yìí bó ọkọ̀ wọ ní kóńtó yéé bu ẹnu àfọ̀fọ̀ ẹ̀wò èyí wò dìgbà tèmi náà bẹ́ẹ̀ sọ lọ́ọ̀ sí ìdàrẹ́sẹ̀ pé ni ìṣọ́gbó tí mo náà pé ìdàrẹ́sẹ̀ ní kò gbó ẹni ò ti pa lọ́gbọ̀n kú lọ́wọ́ ẹ̀ ọkọ̀ àgbẹ̀sọ bó chìkà lóní lọ́la wàá kóoru ọkà àtẹ̀jọ́ ọ̀tẹ̀kú ọkà kú tó náà ọ̀tẹ̀kó láàyè ni wàá tó kó nǹkan yẹn ó dọ́ dàbọ̀ náà wò ní lọ́ọ̀tẹ̀ nígbẹ́ ni èmi ti yọ ọ́ tèmo èlé tse yẹ nkọjá ni èlé lè tsika nkọjá nka kàgùn pé kàjìkà ó.